we are saved. Yoruba nation. One nation, Fulani nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́. One nation, Fulani nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́. One nation, 419 ìyẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́. One nation, Fulani nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́. A ti bá wọn ṣe one nation fọ́gọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn àwa ò ṣe mọ́. One nation, Fulani nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́. Ológo ń bọ́ lófo rìn asọ́dọ̀ lófo. Ológo ni Yorùbá a ò bófo ṣe mọ́. One nation, Fulani nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́. Bá o mọ bí a ń rè a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé. One nation, Fulani nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́. Odò tí ń ṣàn tẹ̀lẹ̀ kan tó so má dágún. Àkàtà tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe. Odò tí ń ṣàn tẹ̀lẹ̀ kan tó so má dágún. Àkàtà tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe. Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ. Odò tí ń ṣàn tẹ̀lẹ̀ kan tó so má dágún. Àkàtà tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe. Aṣọ ẹran mẹ́ran tẹran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́. Odò tí ń ṣàn tẹ̀lẹ̀ kan tó so má dágún. Àkàtà tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe. Àwa ló ń ṣiṣẹ́ owó àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju àwa ò ṣe mọ́. Odò tí ń ṣàn tẹ̀lẹ̀ kan tó so má dágún. Àkàtà tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe. Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o. Odò tí ń ṣàn tẹ̀lẹ̀ kan tó so má dágún. Àkàtà tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá. A ò bá ṣubú ṣe rere àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá. Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè àwa ò lọ mọ́. A ò bá ṣubú ṣe rere àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá. A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ ọ̀gbọ̀n bí ìyàwó jẹ wá. A ò bá ṣubú ṣe rere àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá. Ilẹ̀jẹ̀ ìbò tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká. A ò bá ṣubú ṣe rere àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá. A ò ṣe one nation mọ́ a padà sílé. Tí Yorùbá nation ìlú olómìnira. A ò bá ṣubú ṣe rere àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
tẹ́ bá dẹrù Fúlàní ẹ ti dáràn, wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù sọ̀rọ̀ pé Yorùbá nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation, ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá nation, àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ò pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí o ẹ orógbó, ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ bá wọn dákẹ́, wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yí wọgbó, àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní ó lulẹ̀, ó ṣe kejì ó lulẹ̀, ó ṣe kẹta ó lulẹ̀, Yorùbá nation ni kò ní lulẹ̀. Yorùbá nation wa kò ní lulẹ̀. Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀. Yorùbá nation wa kò ní lulẹ̀. Bàbá Adéníran owó kò máa ní lulẹ̀ o. Yorùbá nation wa kò ní lulẹ̀. Kẹ́hìndé Ìgbòho owó kò ní lulẹ̀. Yorùbá nation wa kò ní lulẹ̀. Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò máa ní lulẹ̀ o. Yorùbá nation wa kò ní lulẹ̀. Kóìkí Mídíà o kò ní lulẹ̀. Yorùbá nation wa kò ní lulẹ̀. Ìfẹ́ Olúlédì ké o máa ní lulẹ̀ o. Yorùbá nation wa kò ní lulẹ̀. Èyí dára tẹ́ni ológo ẹ ò ní lulẹ̀. Yorùbá nation wa kò ní lulẹ̀. Ọmọlúkà bàbá Èkìtì ẹ kò ní lulẹ̀ o. Yorùbá nation wa kò ní lulẹ̀. Masberia Omíyalé bàbá gbàgede ìmọ̀. Yorùbá nation wa kò ní lulẹ̀. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá nation. Yorùbá nation wa kò ní lulẹ̀. Tí n kò ráyè dárúkọ ẹ kò ní lulẹ̀ o. Yorùbá nation wa kò ní lulẹ̀. Gbogbo yìí ti náwó náírà lókè òkun o. Yorùbá nation wa kò ní lulẹ̀. Kí Yorùbá dòmìnira ẹ ò ní lulẹ̀. Mo dúpẹ́ pẹ́ òkun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ wà pẹ̀lú wa lórí ètò. Ẹ ṣé mo kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà pátápátá, gbogbo yín ni mo kí o, mo ò lólódì ẹnì kọ̀ọ̀kan. À ń retí àlejò wa kí wọ́n darapọ̀ mọ́ wa
tí wọ́n bá ti darapọ̀ mo sọ fún yín mo ní iṣẹ́ pọ̀ tá a máa ṣe. So gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé lénìí mo ti sọ fún wa mo ní a máa ní àlejò pàtàkì pẹ̀lú wa ní òní. Ẹ jẹ́ wá fàsìkò máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti wà pẹ̀lú wa. Ẹ bá wa pín ètò yìí. Èmi ti sọ fún wa títí tí di àkókò tí a máa ṣe declaration. Ohun tó wà lọ́wọ́ tiwa tá a máa sọ ni láti ṣíra wa níyè láti jẹ́ ká mọ èrè díẹ̀ àbí ká sọ pé pàtàkì tí ìran Yorùbá tá a fi gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Òun ni a máa ṣiṣẹ́ lórí. Ìyẹn ni mo ṣe ń fi àsìkò yìí kí ẹ̀yin tèmi Ṣẹ̀san Ṣọlábí mo kí yín o, Young Ahmed ẹ káàbọ̀, Adéwálé Abdulwasiu, Sikirat Ọmọwùmí, Adéjùwọ̀n Adébáyọ̀ mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Olúwaṣeun Òkúsànyà you are welcome. Ọlánítorí Sunday, Adélékè Àdùkẹ́, Oòduà ti dé, àwọn náà kọ́kọ́ darapọ̀ mọ́ wa lónìí. Mo kí yín pé ẹ káàbọ̀, ẹ kú kó lè dáa. Mo tún fi àsìkò yìí mo fi ń kí ẹ̀yin Yusuf Shakiru, Fólì Mẹ́màyín, gbogbo yín mo kí o. Mélòó la fẹ́ dárúkọ lénìí? Bẹ́ẹ̀ bá ti ń wọlé màá máa fi orúkọ yín màá máa fi sọ. Ọlálérè Olúwayọ̀mí you are welcome. Kíkẹ́ lọmọ Láfíàjì you are welcome. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, a ní waste time rárá lónìí torí àkókò wa. Àlejò wa tí mo sọ fún yín pé mo máa gbé wá sórí ètò, wọ́n ti wà pẹ̀lú wa báyìí. Èmi máa gbé wọn wọlé. Tí n bá dẹ̀ ti ń gbé wọn wọlé, akọlù ojú agbami nìyẹn. Ìtẹ́mi kàn fẹ́ kẹ́ ẹ ṣe fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ẹ bá wa pín ètò. Ẹni tí ò tí ì mọ̀ ń ṣe ẹ lọ sọ fún pé a ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀yin tí mo sọ fún lánàá tẹ́lẹ̀ promise pé máa join ẹ̀yin dà. Levinati ẹ̀yin dà. Ẹ̀yin tí màmá mi Modúpẹ́ Ọlábọ̀dé ẹ̀yin dà. Florence Ahimi Afẹ́rẹ́ ẹ̀yin dà. Ẹ wọlé ẹ lọ bá mi sọ fún wọn pé Ọmọlúkà ti bẹ̀rẹ̀ pálejò wa ti dé. Mo fẹ́ gbé wọn wọlé bẹ́ẹ̀ yẹn. Ẹ pín ètò yìí ní kíákíá ẹ jẹ́ kó rìn. Àwọn tí ẹ bá gbọ́ òun ni mo fẹ́ kẹ́ ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ tó jọjú tẹ́ fẹ́ gbọ́ òun ni mo fẹ́ kẹ́ dìmú, kì í ṣe tọmọlúkà. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó circulate káwọn èèyàn gbọ́, kẹ́lòmíì tún understand, kó tún ní ìmọ̀, kó dẹ̀ ní òye sí i. Ẹ jẹ́ ń gbé àlejò wa wọlé ká lè kan lu agbami ètò láì fi àkókò wa ṣòfò. Yes, bàbá wa ti wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́. Àwọn ni dádì wa Adékúnlé Adélẹ́yẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá mo ti sọ fún yín mo lẹ́ máa gbọ́ ọ̀rọ̀ lénìí. A fẹ́ ṣíra wa létí ni, a fẹ́ mọ bóyá n tó tọ́ ni kí ìran Yorùbá kó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, bóyá orílẹ̀-èdè ni wá bóyá àti ẹ̀ kì í ṣe orílẹ̀-èdè. Ìdí tí a ṣe ní láti máa gbé. Mo dẹ̀ ń sọ ní gbogbo ìgbà pé Ọlọ́run kẹ́ ìran Yorùbá, ó fi ọgbọ́n, ó fi ìmọ̀, ó fi kẹ́ wa. Tó bá ń sọ àwọn orílẹ̀-èdè tó wà intelligent jù lágbàáyé, bóyá náà lè ka orílẹ̀-èdè kan tàbí méjì, tàbí ẹ̀yà kí n pè ní ẹ̀yà. Bóyá náà lè ka ẹ̀yà kan tàbí méjì kan tó ka ẹ̀yà Yorùbá. Wọ́n fi wá ṣeré. Kò sí orílẹ̀-èdè tí ò mọ rírì ti Yorùbá ní dání. Torí wọ́n máa ń lò wá gan ni. Ọpọlọ tá a ní tó yẹ ká fi ṣe ìlú tiwa, òun làwọn ń gbà táwọn ń lò tó fi ń ṣe ìlú tiwọn. So lórí eléyìí ni mo ti sọ pé a máa gbé àwọn ọ̀tọ̀kùlú, àwọn tí Ọlọ́run kẹ́ tó ní ìmọ̀ àtòye, a máa gbé wọn wá kán lè wá máa ṣí wa létí, kán máa bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wá lọ straight sọ́dọ̀ bàbá wa. Bàbá wa Adékúnlé Adélẹ́yẹ, ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá sà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá tẹ́ ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Adékúnlé Adélẹ́yẹ. Èmi ni ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, bàbá àwọn kan. Inú mi dùn láti wá sórí ètò yìí lè láti wá jọ jíròrò lórí nǹkan tó lè múnú wa dùn tí a bá di ìran wa, tá a bá di ìran wa mú, ká múra ní ọ̀kan ṣoṣo, ká di country ara wa. Nǹkan tí mo wá síbí láti wá yànnà náà dé nìyẹn. Ní bínú pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan
mo lè máa fi òyìnbó sí àwọn nǹkan tí n bá ń sọ. Mo dẹ̀ mọ̀ wípé mo mọ̀ dájú wípé àwa ọmọ Yorùbá a kàwé, a gboyè, a gbẹ̀yẹ níbikíbi in various fields. So kò ní sí ẹni tí ò ní gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ní èyí. Mo gbàgbọ́ pé lẹ́yìn tá a bá kúrò nílé ní gbogbo wa la máa lọ sùn, la máa ronú láti lè fara mọ́ ìran wa, láti lè join Yorùbá Nation. Èmi jẹ́ gẹ́gẹ́ bí èèyàn kan, mo fẹ́ jẹ́ ká mọ̀ pé òjò ti ń pa gúngbọ̀ ọjọ́ ti pẹ́. I am a politician, an unusual politician náà pera mi. Ní ọdún kejì sẹ́yìn, mo díje ní Ondo State láti di governor under AAC. Ní ìgbà yẹn tí Yorùbá self-determination tí ò tí popular, ó ti máa ń wà lọ́kàn mi. As a matter of fact, in the year 2019, mo ṣe ètò kan, mo gbé wá sí Nàìjíríà, mi ò rẹ́ni gbárùkù tì mí lẹ́sẹ̀. Ètò yẹn ni láti jẹ́ ká mọ ìtumọ̀ ìran Yorùbá àti àwọn nǹkan tí a lè ṣe nínú Nàìjíríà. Nígbà yẹn náà lọ́hùn, mo rò ó pé ló bá dẹ̀ ṣe ká kúrò nínú Nàìjíríà. This was far back 2019 or 2018, if I'm correct. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá ń gbọ́ bàbá wa dáadáa, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá ń gbọ́ Ọmọlúkà tẹ́ dẹ̀ ń gbọ́ bàbá wa, ẹ jẹ́ ká mọ̀, ẹ kọ jáde nínú comment. So ẹ kàn lè bá wa. Ṣé ẹ gbọ́ mi nínú studio? À ń gbọ́ yín. So mo ti ń ṣe ètò, oríṣiríṣi ètò ni mo ti ṣe kó tó di ìgbà yìí. Mo ti ṣe ètò regeneration project fún Lagos State. Mi ò rẹ́ni gbárùkù tì lẹ́yìn. Mo ṣe ètò police reform. Mo dìídì ṣe ètò láti wá rí our vice president nígbà yẹn, our current vice president, Professor Ṣínbàjò. Mi ò rẹ́ni gbárùkù tì lẹ́yìn. Mi ò gbọ́dọ̀ máa dárúkọ àwọn tí mo gbìyànjú láti rí kán lè jẹ́ kí ìlú lè dá. Mo ti wà bí ìlú ṣe máa dá. And I must also say pé I'm an Awoist to the core. I'm an Awoist to the core. The principles of Awolowo, the things he did, the things he intended to do, and the things he did not do. Àwọn nǹkan tó ti ṣe, àwọn tó fẹ́ ṣe, àtàwọn nǹkan tí ò ṣe, àwa ti kó pọ̀ torí àwa ní àǹfààní láti rí àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn. A gbọ́ ìtàn àwọn nǹkan tó ti ṣe, a dẹ̀ tún gbọ́ ìtàn àwọn nǹkan tó fẹ́ ṣe. So gbogbo wọ̀nyí ni mo ti kó pọ̀ láti ṣe fún ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀. So mo fẹ́ ìbéèrè kí ìbéèrè tó bá lè jẹyọ lórí ètò, màá dáhùn láì fi ìkan pé méjì. Mo dẹ̀ máa dáhùn tọkàntọkàn. Ẹ ṣé bàbá mi. Yorùbá kúkú bọ̀ wọ́n ní bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan yìí pẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká wá kán lu ìdí pàtàkì tá a fi wà ń bí lénìí. Now, sir, mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣòmìnira kò ṣòmìnira, ó ṣe orílẹ̀-èdè kò ṣe orílẹ̀-èdè. Sir, mo fẹ́ kẹ́ tiẹ̀ bá wa fi àlàyé gẹ́gẹ́ bí ọgbọ́n àti ìmọ̀ tí Ọlọ́run fún yín, tí ẹ̀yin fúnra ara yín tẹ́ tún wá fi ọgbọ́n ti ìwé tí à ń pè ní Western education tẹ́ tún wá fi kún. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ṣe àlàyé. Ǹjẹ́ a lè pe Nàìjíríà lórílẹ̀-èdè? Torí ọ̀pọ̀lọpọ̀ wa ní òye ò tiẹ̀ yé. Tán bá máa sọ̀rọ̀ wọ́n ní wọ́n Nàìjíríà, wọ́n lórílẹ̀-èdè kan ni wá. Pẹ̀lú ìwọ̀nba tí èmi mọ̀ ní òye tèmi, èmi ò wá nífẹ̀ẹ́ sọ jáde ń sìn, but I want you to explain, kẹ́ ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá pẹ̀lú Nàìjíríà tá a nílé ní, ǹjẹ́ a tiẹ̀ lè pè é lórílẹ̀-èdè? Àti wípé bí Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́, ǹjẹ́ ó tiẹ̀ ń ṣiṣẹ́ fún ẹnikẹ́ni? Is Nigeria working for any citizen currently, or can we call a Nigeria a nation currently? So, over to you, sir. Ẹ ṣé olóòtú. That is a very, very crucial question.
Nigeria is a combination of many nations. And gbogbo àwa orílẹ̀-èdè tá a wà l'Áfíríkà yàtọ̀ sí Ethiopia nìkan, òun ló lè sọ pé òun kò wáyé nípa ìdí colonialism. Every country in Africa, with the exception of Ethiopia, ni colonized. A lè pe Nàìjíríà lórí èdè. Ìdí ẹ̀ ni wípé we were, like you write in your intro, in the intro to the question, we were forced together. We have so many nations in Nigeria. We are a country of many nations, but we are not one country. We're a country of many nations, but we are not one country. Bóyá Nàìjíríà ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, Nàìjíríà ò lè ṣiṣẹ́. Wọ́n ní kí amúkùn báwo náà ṣe ń pòwe yẹn. Amúkùn mi ò mọ bó ṣe ń pòwe bóyá o lè ràn mí lọ́wọ́. Wọ́n amúkùn ẹrù ẹ̀ wọ́, ó ní òkèlè ń wò ẹ̀wù sàlẹ̀. The foundation of Nigeria is wrong. We are based on a false foundation. And nígbà tí àwọn tó dá Nàìjíríà sílẹ̀ wọ́n ṣe fún àǹfààní ara wọn nìkan ni, kì í ṣe fún àǹfààní ẹnìkankan ní Nàìjíríà. Tẹ́ ẹ bá wo orúkọ wa pàápàá, ẹ rí i pé wọ́n gbé orúkọ yẹn sílẹ̀ nípa odò tó ṣàn lókè ní ọ̀nà òkè ọ̀yà lọ́hùn ní the river Niger. People in the Niger area, wọ́n kó wa pọ̀, wọ́n ṣù wá pọ̀, wọ́n kó lùrùbọ́ ṣàpà, wọ́n fi pè wá ní Nàìjíríà fún àǹfààní for their own economic interest, political benefits, òun náà ṣe kó wa pọ̀. Ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún Hong Kong 100 years, wọ́n náà máa fi wà ní Hong Kong. Ìgbà tí 100 years yẹn pé ní 1999, if I'm correct. No, 2014 ló pé. Ti wá pé 2014, but ti Hong Kong pé 1999. 1999 ni ti Hong Kong yá. Wọ́n fi Hong Kong lílẹ̀. Ti wá pé 100 years ní 2014. Wọ́n fi wá sílẹ̀, àwa gan àjùra wa lẹ̀ fún. Èmi ò mọ nǹkan tó fà bóyá àwọn ọ̀jọ̀gbọ́n wa, àwọn tó wà lókè wa, àwọn political leaders wa, àwọn náà jáde láti ó bá ti pé 100 years ẹ ti sowápọ̀. Ẹ jẹ́ ká ronú, àwọn tó bá fẹ́ lọ, ẹ jẹ́ ká béèrè, ǹjẹ́ àwọn kan fẹ́ lọ, ǹjẹ́ àwọn kan fẹ́ dúró sí orílẹ̀-èdè tàbí Nàìjíríà yìí? But irú yẹn ò ṣẹlẹ̀. Òun bá fẹ́ fi àsìkò yìí sọ fún wa pé kì í ṣe ìgbà tí ìnira bá dé nìkan èèyàn lè gbé ìgbésẹ̀ fún òmìnira. Tí a bá rí ọ̀jọ̀gbọ́n irú bíi ti Professor Akintoye yẹn, ó lè sọ ẹ ti ẹ̀gbọ́n náà yẹn èèyàn mi, we can be better off. Tá a bá kóra wa jọ pọ̀, ìyókù náà níwà, ẹ jẹ́ ká jàjàgbara. Let's fight for our self-determination, for our self-independence. A lè yọra wa kúrò ní orílẹ̀-èdè tá a bá wà. So kì í ṣègbà tí ìnira bá dé nìkan, àti pàápàá ìnira wá dé wà yìí, ìnira yìí pọ̀ jù. Ẹ jẹ́ ká lọ sí orí ìtàn ọ̀gbẹ́ni kan tí a ń pè ní Madam Fodio, that lived over 100 years ago. Ó sọ fún àwọn èèyàn náà, ẹ ti mọ àwọn èèyàn tí mo sọ, àwọn Fúlàní, pé Ọlọ́run ti gba ilẹ̀ Nàìjíríà fún wọn láti from the Sahara to the Atlantic Ocean làwọn máa jogún ẹ̀. Ìjà yẹn náà dẹ̀ ti ń jà láti gbà yẹn, wọn ò dẹ̀ dúró, ọ̀nà kan náà ń gbégbà. Wọ́n ń jà through marriage, wọ́n ń jà through religion, wọ́n ń jà through agídí, weapons and all that. Gbogbo ọ̀nà náà fi ń jà. Àfúrá, wọ́n ti wọ̀ wá lára tán, àfúrá. Nísìnyí tá a dẹ̀ ti mọ̀, mo fẹ́ rọ gbogbo àwa ọmọ Yorùbá ká sọra wa nìkan, ká ja ìjà yìí, ká gba òmìnira yìí. Ọlọ́run ti fi bàbá Awólọ́wọ̀ jíǹkí wa nígbà kan.
Ọlọ́run tó wá fi bàbá wa Akíntóyè jíǹkì wa nísìn, ẹ jẹ́ ká listen sí wọn, ká tẹ̀lé nǹkan tó bá sọ pé ká ṣe, ká lè kúrò ní oko ìyà. ẹ ṣe ibi tí mo wá fẹ́ lọ kó tó di pé mo wá kọjá sí àwọn other question. Ẹ ń sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀, ẹ sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀. Àwa náà báwọn tí ẹ bí wa láwọn àkókò yẹn a gbọ́ nínú ìtàn àwọn nǹkan tí bàbá yìí gbé ṣe, oríṣiríṣi àwọn ìgbésẹ̀ tó gbé nígbà tó ń ṣe adarí fún ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tá bá ní ká wò sọ́tún sósì pẹ̀lú nǹkan tí ìran Yorùbá ń kojú lọ́wọ́lọ́wọ́, ṣé ẹ lè prove ẹ̀ fún wa wípé oore ni bàbá Awólọ́wọ̀ ṣe fún wa fún òmìnira tó jẹ́ ká gbà papọ̀ pẹ̀lú àwọn ará òkè ọya? Ẹ prove ẹ̀ fún wa wípé oore ni bàbá Awólọ́wọ̀ ṣe, àti wípé bóyá ó ṣe àṣìṣe tàbí kò ṣe, kò sẹ́ni tí ó lè ṣe mistake, but ẹ prove ẹ̀. Torí àwa ó ń dùn àwa wípé kí ló dé tí bàbá Awólọ́wọ̀ tó takú wípé dandan àfi tóun bá ṣe president Nàìjíríà, eléyìí ló lé títí tá a fi wọnú gbèkùn tá a wà yìí. Ẹ ṣàlàyé fún wa, fẹ́ gbọ́. Ẹ ṣe olóòtú. Tá a bá wí síbẹ̀ a ní kú síbẹ̀, àti pàápàá inú dání era ilé mi mo wà yìí, mi kò sẹ́ni tó lè wá lùmọ̀, mò ń bọ̀ Nàìjíríà, àjọmọ̀ àjàjàgbara yìí. But to your question, that's a very, very good question. And our political leaders have been shirking that responsibility to tell us the truth. Èmi á sòótọ́ ọ̀rọ̀. Ẹ má gbàgbé mo sọ lẹ́ẹ̀kan yẹn pé òótọ́ tó bá wà ń bẹ̀ màá sọ. Èmi ò lè fọwọ́ sọ̀yà pé oore ni Awólọ́wọ̀ ṣe fún wa o. Mi ò lè sọ bẹ́ẹ̀. In fact, it is one of his two mistakes ni bàbá Awólọ́wọ̀ ṣe nígbà yẹn. Two major mistakes. That is the mistake number one. Pé kò jẹ́ ká gba òmìnira wa tiwa lọ́tọ̀. He wanted to force independence on us based on one Nigeria principle. It was a monumental mistake. Èmi ò ní bá wọn sọ bẹ́ẹ̀ pé èmi ò ní bá wọn sọ pé it was a good thing that he did. And kí ló fà á tí bàbá wa fi sọ pé ká jẹ́ one country yẹn? One, which might be right or wrong. One, he sees the potential in population. Tẹ́ bá wo Adam Smith's idea of economy is the larger the population, the larger the economy. Nǹkan tí bàbá rò nìyẹn. But in the same token, ó yẹ kó rò pé àwọn tó fẹ́ sowápọ̀ mọ́ yìí, ǹjẹ́ wọ́n máa jẹ́ àǹfààní fún wa àbí ìtẹ̀lé fún wa? Ìyẹn wà bẹ́ẹ̀. Then number two, mi ò lè prove eléyìí o, but mo lérò pé bàbá fẹ́ di president of the largest black nation. That is ambition. He already had political vision, but unfortunately, I think he had a political ambition too, because the two are different. Political ambition, ó yàtọ̀ sí political vision. Bàbá ti ní political vision, and I doff my hat for Bàbá wherever he is today. Ló gbérò àwa ìjáde. But in the same token, unfortunately, Bàbá tó wá ní ambition of wanting to be the leader of the largest black race on earth, which Nigeria was at the time and still is today. Mistake méjì tí bàbá ṣe ni. Èmi ò so ní kúkúrú, èmi ò lè fọwọ́ sọ̀yà pé nǹkan dó dáadáa. Bí mo ṣe jẹ́ Awoist tó, èmi máa ń sojú abẹ níkò. Èmi ò lè sọ pé nǹkan tó dáa ni bàbá ṣe. Thank you and God bless you. Inú mi dùn fún àwọn ìbéèrè yìí tí a béèrè lọ́wọ́ yín tẹ̀dẹ̀ jẹ́ wa ní títí òtítọ́ àti òdodo. Ṣé ẹ̀yin àgbà náà lẹ́kúkú máa ń sọ pé tí ò bá nídìí obìnrin ìjẹkúmólú? The youth and majority of our people today are not happy with the current situation. Historically, a gbọ́ wípé ó yẹ ká gba òmìnira lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n torí pé bàbá wish pé ká wà papọ̀, just like explanation tẹ́yìn náà ti give, òun ló mú wa di pé a delay independence yẹn tó yẹ ká gbà ní 1957
tó wá di nǹkan tá a wá padà gbà ní 1960. Ó dà pé 58. I think 1958 or 1957, either of the two. Tá a wá padà tó wá di nta sún tó di 1960. Now ìyẹn ti kọjá lọ, àṣìṣe yẹn a mọ̀ pé bàbá ṣe. Tí a bá mú ìyẹn kúrò, kò sẹ́ni tí ó mọ̀ pé bàbá Awólọ́wọ̀ ó wà lára àwọn tó jẹ́ kán mọ ẹ̀yà Yorùbá káàkiri àgbáyé. There's no doubt about that. Now let us go straight to the point. Sir, Yorùbá wá dìde sí pé a fẹ́ dá dúró. The amalgamation gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe, ó ti pé 100 years. Ó ti expire. Ó ti expire already. Ó ti expire. Now kí wá ní ẹ lérò yìí pé àbí kí n sọ yìí pé ṣé ẹ lérò pé ohun tó tọ́ ni tí a bá sọ yìí pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Then tó bá tọ́, kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn tó wà nínú wọn Nàìjíríà tó ṣe ń pariwo election 2023? Ṣé election yẹn ṣé òun ló yẹ ká mójútó lásìkò yìí ni tàbí bá a ṣe máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Over to you, sir. Ẹ ṣé olóòtú. Everybody has the self-determination. Everybody has a right to self-determination. Kò sí bí aráàlú ṣe fẹ́ ṣe nǹkan kan. Àwọn kan máa ní ẹ jẹ́ ká ṣe. Àwọn kan máa ní ẹ má jẹ́ á ṣe. It is now a debate between two opposing ideas. Ǹjẹ́ debate yẹn ti wáyé? Kò tí ì really wáyé tààrà. And I'm looking forward to that debate. Pé láti sọ pé ká dúró tara wa ló tọ́, ló dáa fún ilẹ̀ Yorùbá. And fún àwọn tó ṣì wà ní the other side, àwọn nǹkan tó tẹ̀ wá ń dùn èmi ni pé most Yorùbá people dey sit on the fence. Wọ́n jọ ṣàkà, wọ́n jọ ṣòkò. Bó o bá sọ fáwọn kan, wọ́n máa ní mi rò pé a lè ṣeé ṣe nǹkan tá a fẹ́ náà ni, but ṣó ṣeé ṣe, á tún bèèrè àti ṣó ṣeé ṣe ń sìn. You should demand it. You should make effort towards it. You should fight for it. You should think it. Because tá bá wo gbogbo àwọn nǹkan tí àwọn ẹ̀tọ́ tó wà nǹka wà láyé ara wa, yàtọ̀ sí àwọn nǹkan tí mo ti kọ́ sọ sẹ́yìn ẹ̀ pé Nigeria was built on a false foundation, on a faulty foundation. Ìpìlẹ̀ irọ́. Pẹ̀lú ìmọ̀ arú máa jẹ àwọn òyìnbó tó kó àpò for their own benefit. Wọ́n ti wá kó àpò dàní wàyí. A ti pé 100 years. A dẹ̀ ti jókòó láti sọ pé ṣé a ṣì fẹ́ continue to be one country or we don't want to be one country. Fún àwa tá a fẹ́ sọ pé we want to be one country, fún aláyè láti sọ. So ìmọ̀ràn mi fún àwọn tó ṣì ń jókòó sórí fence, tó ṣì ń jókòó sórí those who are sitting on the fence. Yes, ó yé wọn ti yá àwọn ọmọ Yorùbá. Kọ́ wá nǹkan tó máa da fún wọn. Wọ́n mọ̀ kó máa da fún wọn. Wọ́n mọ̀ ìbẹ̀rù bojo ń ṣe wọ́n. Wọ́n dẹ̀ tún ní doubt. Wọ́n ní self-doubt. We must not have self-doubt. We must not ní bó fi sí we must not have self-doubt. We must begin to think pé adìẹ funfun ni wá. Bọ̀ tó gbọ́dọ̀ máa rẹ̀ lágbà. A gbọ́dọ̀ mara wa lágbà ń sìn. Torí mi ò fojú tẹ́ńbẹ́lú àwọn ìran tó kù, ṣùgbọ́n like you said in your intro to the program, tá a bá ń ka ìran ní méjì mẹ́ta mẹ́rin márùn ní ilẹ̀ àgbáyé yìí, àwọn òyìnbó gan-an wọn ò lè fọwọ́ rọ àwa Yorùbá sẹ́yìn. They remember our history. Ká má dẹ̀ tún gbàgbé o, as early as the 19th century, wọ́n ti recognize us as the Yorùbá country. We were the only country in West Africa don't recognize as the Yoruba country. Wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ nǹkan tá a lè ṣe, wọ́n mọ̀ nǹkan tá a dúró fún. A ti ń wọṣọ from the 16th century. Nígbà táwọn kan ṣì ń so bàǹtẹ́, àwa ti ń wọṣọ since the 16th century. Aṣọ òkè, aṣọ òfì tá à ń wọ̀, a ti ń wọ̀ since then, tá a ti ń ṣe fúnra wa. Àwọn obìnrin àwọn ń jáde nígbà yẹn láì jẹ́ kí wọ́n wé gèlè. So a ti gbajúmọ̀ tipẹ́. So mi kò sí kálọ kábọ̀. What I will tell those who are still sitting on the fence or those who are still shouting one Nigeria. Ẹ jẹ́ ká wò báyìí náà.
àwọn kan sọ pé òkè tó rí pé Tinubu jẹ́ ọmọ Yorùbá pé jẹ́ ká ilẹ̀ wọ́n lè ní point ṣùgbọ́n nǹkan fẹ́ kọ́ mọ̀ ní pé Tinubu ò lè kọjá ọdún 8 ń bẹ̀ Ọlọ́run kọ́lọ̀ ń lọ́ra ẹ̀mí ẹ̀ kò lè kọjá ọdún 8 as Nigerian president lẹ́yìn ọdún 8 ńkọ́ what happens thereafter ó máa tún wá le ju tàtẹ̀yìnwá lọ bọ́ ìgbésẹ̀ wọn because they are constantly evolving the Fulani hegemony the Fulani desire it's constantly gbogbo ìgbà náà ronú wọ́n ṣe lè achieve aim wọn this is like I said eléyìí ti bẹ̀rẹ̀ over 100 years ago ẹ̀dẹ̀ wàá rò pé ìsinmi máa ju àìjẹ́ àyẹ̀ sílẹ̀ à ń tọrọ wa jẹ ni ìgbà kan bàbá wa Ọbásanjọ́ he was the president for 8 years within that 8 years ó ṣe àwọn àtúnṣe kan but lẹ́yìn yẹn ńkọ́ back to status quo náà ni bó ṣe máa tún rí nígbà tí Tinubu náà ni tó bá tẹ̀ wá di president o so èmi ò fẹ́ jẹ́ ká sọ pé torí Tinubu o pé ká fi desire wa láti di one country ká fi sílẹ̀ èèyàn wa ní bàbá wa ní in fact mo ti represent Tinubu rí mo ti rí ẹ ní London nígbà tí ìjọba Jonathan tó gbógun tì nígbà yẹn right in front of Downing Street I represented him nígbà yẹn but nǹkan ti yàtọ̀ we want the Yorubas want out of Nigeria kì í ṣe like you said kì í ṣe like I said earlier kì í ṣe ìgbà tí wàhálà bá bẹ́ nìkan ni èèyàn lè sọ pé jẹ́ ká kúrò láàrin ìta wa even at peace times ó jẹ́ pé ìrọ̀rùn wà nísìn mo lè sọ pé ókè o ìrọ̀rùn wà ṣùgbọ́n tá a bá tún jáde kúrò nínú ibi tá a wà yìí ìrọ̀rùn tó tún le ju ilé lọ á tún wà so kò dìgbà tí wàhálà bá ṣẹlẹ̀ á ń bọ̀ síbọ̀ sí wàhálà ṣẹlẹ̀ gidi gan sí gbogbo ọgbọ́n náà dẹ̀ nílò wọ́n lè fẹ́ àwọn ọmọ wa wọ́n lè like I said earlier they're using marriage they're using religion and they're using insurgency láti achieve aim wọn so at what point la fẹ́ mọ̀ pé ó tó gẹ́ ọmọ Léfì. So thank you sir. mo fẹ́ lọ síbi ìbéèrè kan tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ní òtítọ́ àti òdodo gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe fún mi kí n tó tún kọjá sí ìbéèrè bíi méjì tó kù tá a fi máa kásẹ̀ ẹ̀ lẹ̀. Sà àwọn ọmọ Yorùbá ló fi eléyìí ránṣẹ́ síbi pé kí n bi yín pé ǹjẹ́ ẹ gbàgbọ́ gẹ́gẹ́ bí olóṣèlú ǹjẹ́ ẹ gbàgbọ́ ipe tí ẹnikẹ́ni bá jẹ president Nàìjíríà lè dáa bó ṣe kọ́ fún mi nìyẹn ìbéèrè tí mo dẹ̀ ń bi yín nìyẹn tí àsúbì pé àti ẹ̀wá sọ pé a fẹ́ dúró sí i ṣé ẹ gbàgbọ́ pé ṣé Nàìjíríà pẹ̀lú sísítẹ́ẹ̀mù Nàìjíríà yìí the constitution the everything about Nigeria tẹ́nìkan bá tiẹ̀ wá tó jẹ president Nàìjíríà sẹ́yìn lérò pé ó tiẹ̀ lè dáa mọ́ ni ìbéèrè mi o. kí la fẹ́ máa tanra wa jẹ fún based on the current constitution based on the current class of political leadership tá a ní based on the current followership tá a ní Nigeria ò lè dá o because mo máa ń sọ kíní kan I like to quote myself mi ò like máa quote àwọn Adam Smith Francis Fukuyama àwọn Immanuel Kant all those political thinkers rather nǹkan tí mo ṣe lọ́dẹ̀wé ni láti lè come up with an idea and quote myself and let it be known. So báwo ni Nigeria ṣe fẹ́ dá based on the current political system tani kò possible. Number two, the problem of Nigeria is not less of political leadership but more of political leadership. That is to say, àwọn leaders wà ní kọ́kọ́ ló fa problem fún wa. Àwọn followers àwọn ní bọba ńlá wàhálà nítorí pé tí àwọn followers wa tó bá lè mọ̀ pé ókè o jẹ́ ká tẹ̀lé ẹni báyìí torí nǹkan báyìí tó lè ṣe torí nǹkan àjẹ́ àtúnṣe yìí ó mà dáa but wọ́n máa ń sọ nǹkan tí leaders ti ṣe I'm sorry to go back to when I ran to be the governor from the state èèyàn kan béèrè lọ́wọ́ mi ó ní mo fẹ́ ràn fún governor mo ní bẹ́ẹ̀ ni ó ní kí ló ti ṣe fún ìlú ẹ̀
mo ní ìjẹ́ àgbèrè question lọ́wọ́ Awólọ́wọ̀ nígbà tó ṣe iṣẹ́ ribiribi tó ṣe fún Nàìjíríà. Nobody asked Awolowo what he has done for Ikene. And if I am right, if history serves me right, tá a bá lọ sí Ikene nsìn, títì tán ṣe sí Ikene náà lọ́ ṣe sí ọ̀nà Igbótako. Títì tán ṣe sí ọ̀nà Igbótako, òun náà lọ́ ṣe sọ́nà Làǹlátẹ̀. Títì tán ṣe sọ́nà Là. So àwọn omi tán ṣe, àwọn ideas ló mú wá ní the first television station in Africa, the first stadium, Liberty Stadium. So these are ideas. Ta ló béèrè lọ́wọ́ Obama pé kí ló ti ṣe sí ìlú kó tó di president? It's all about ideas. Nǹkan tí mi ń sọ nìyẹn, nǹkan tí mo ń sọ. So tàbá ṣe our followership, our followers, àwọn tó ń tẹ̀lé Obi tó ń pariwo Obi, most of them wọ́n ní voters card. Èyí tó ní voters card lọ́jọ́ tó ń bá fẹ́ dìbò, tó ń bá gbá bọ́ọ̀ kò ní lọ dìbò. Èyí tó obìnrin á lọ sí. So ẹgbẹ́ àti àtúnra wa Nàìjíríà ti pọ̀. So based on the current constitution, based on the current leadership, based on the current followership, Nigeria can. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọ́n ní ẹ jẹ́ ká túlẹ̀ ẹ jẹ́ ká dàálẹ̀ ká tún ṣe. Nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe ń sìn nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ dàálẹ̀ náà ká tún ṣe. Ṣé a sì fẹ́ wà together as one country? Or let's say as one country? These are the questions pertinent to the existence of or otherwise of Nigeria. So we must not deceive ourselves. We must not deceive ourselves. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta ní South South. Ẹ wo àwọn pipe crude oil pipes wọ́n rí tán. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí wọn ni? Ṣé wọ́n mọ̀ kó wà ń bẹ̀ ni? Gbogbo the lopsided political appointments, federal appointments, ẹ̀ ń sọ̀rọ̀ federal character, kò sí merit ni. Kò lè sí merit ni. The population is lobbied against one side, and falsely so too. So, pé Nàìjíríà lè dá kò lè dá yẹn, èmi ò gbàgbọ́ pé Nàìjíríà lè dá o. Ọ̀rọ̀ lẹ́gbàá yìí ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní tí àwọn ò gbàgbọ́ pé Nàìjíríà lè dá mọ́, and that is the fact tí gbogbo wa mọ̀. Wẹ́ ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn ká má fagùn. Mo wá fẹ́ padà sílé ńsìn sà. Yes, sir. Let's discuss the economic aspect of these Nigerians, the so-called Nigeria and Yoruba land. Àwọn kan máa ń sọ pé tí Yorùbá bá dá dúró, wọ́n ní ìyà máa jẹ wá, ebi á pa wá, nǹkan máa ṣe, kò sí kankan tá a ní, kinní kan. And to my own little understanding, mo discover pé ó ní iye percentage generated revenue tí Nàìjíríà ń gbẹ́kẹ̀lé tán pè ní revenue tán fi ń ṣe Nàìjíríà. Ó ní òye percentage tó jáde láti ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ èmi ò mọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo lè gbọ́ ṣùgbọ́n kó má ní òtítọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó ti mọ gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ tá a bá tiẹ̀ gbọ́ pé ìran Yorùbá àti ẹ̀wà dúró? Ṣé lóòótọ́ ni ìyà fẹ́ jẹ wá? Ṣáà tí ẹ̀ ní kankan tá lè fi sọ̀rọ̀ ni? Ṣáà ní kankan tá lè fi ṣe gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá ni? A fẹ́ gbọ́ lẹ́nu yín sà. Ẹ ṣe olóòtú. It is a total fallacy for anyone to suggest that we can't be self-sustainable, that we can't sustain our economy. Total fallacy. Irọ́ pátá. Mo rántí nígbà tí mo run fún governor of Ondo State. I was telling the people, some of my electioneering campaigns, pé Ondo State nìkan ṣoṣo a lè feed gbogbo West Africa. That I was going to make Ondo State the sixth largest economy in Africa. Wow. If not, it can be higher than the sixth largest economy in Africa. Kí la ní Ondo State? Wọ́n sọ̀rọ̀ Ondo State nìkan, wọ́n ti sọ̀rọ̀ that state o. Wọ́n tún ní nǹkan kan ní Ogun State tún wà ń bẹ̀. Kogi State wà ń bẹ̀. Lagos State wà ń bẹ̀. Ọ̀yọ́ State wà ń bẹ̀. Ọ̀ṣun kò síbi tí ohun àlùmọ́nì tí ò sí ní ilẹ̀ Yorùbá. Báwo làwọn ọmọ ṣe máa jókòó tán máa sọ wípé tá a bá dá wà, we can't sustain ourselves. Lọ́nà wo? Ṣé economically ni? Ṣé in terms of military power ni? Ṣé in terms of, because èmi lè sọ fún wa dájú pé àìmọye ọmọ Yorùbá tán wà ní high positions in the military of America tí mo wà,
in the military of the United Kingdom, in the military of countries all over the world, in Canada. So, we can sustain ourselves. Mo ti sọ àdẹ̀tíjọ́ agree pé adìẹ funfun ni wá tó ká gbọ́dọ̀ mọ́ra alágbà. Yorùbá a lè dá dúró. Kí ni population wa? We have the population to sustain ourselves. The economy is all about the population, and that's the workforce. Then the natural resources that's available to us. Nígbà tí mo run to be the governor of the state, I was already talking with foreign partners. That was airport to Akure, the international airport, the best of its kind, because of where we are to repeat the easternmost part of Yoruba land. So I was already talking with partners in Belgium. I was already talking with a senator with the Senate office in Mibai. Bí àwọn ọmọ Ondo State bọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí ní àǹfààní títí wọ́n máa fi pé 18 tán máa ní owó tán lè fi lọ ṣe nǹkan tó wù wọ́n. We have the money. We have the resources. We have the people. Àwọn tó kàwé. Workforce, we have the necessary workforce. So, come on, the dawa fúnra it's a blatant, it's insulting. It is insulting. Lára àwọn èèyàn tí mo sọ pé wọ́n jókòó sórí fence, that will be the argument. Lára àwọn èèyàn tí mo sọ pé wọ́n wà Nigeria, that will be the argument. But it is wrong, and we have to talk about this constantly. So that we can sustain ourselves. Ẹ ṣeun bàbá mi, mo appreciate yín lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin gan gbọ́n tí wọ́n sọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ pín program, this is a very knowledgeable program. Ẹ má fi Tọmọlúkà yẹ dárí ẹ mọ̀ pé ẹnu mi ò dáa. Ẹ ṣe ni kẹ́ ẹ sáà dárí jè mí. Ìtàn sọ lèmi fẹ́ kẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́. Wọ́n láwọn kan jókòó sórí fence. He is a politician like others. Ṣùgbọ́n wọ́n gbàgbọ́ pé this Nigeria can never be great again. There is nothing good in Nigeria. Ìgbàgbọ́ tí wọ́n yẹn ó papọ̀ mọ́ tèmi, ó papọ̀ mọ́ ti yín. Ìdí ni wípé màmá tó bí mi sọ pé láti ìgbà tó ń ti bí òun náà ti sọ pé Nàìjíríà máa dáa. Títí tí ìyá mi dẹ̀ fi kú Nàìjíríà ò dẹ̀ dáa. Èmi náà tún bí gbàgbọ́ pé Nàìjíríà dáa. Títí di àkókò tí mo wà yìí, dẹ̀ dáa. So àwọn tó jókòó sórí fẹ́ǹsì yẹn mo ṣe ń padà bọ̀ ń bẹ̀ torí ó sì ní ọ̀nà tẹ́ tún máa fi bá àwọn wọ̀nyẹn sọ̀rọ̀. We are all Yorùbás. Ẹ má jẹ́ kí ìyẹn kó jẹ́ tuntun sí wa. Kì í ṣe dandan ni kí gbogbo wa jọ gbàgbọ́ wípé báyìí ni n tí mo gbàgbọ́ nínú ẹ lómi ilé má gbàgbọ́ nínú ẹ. Ìyẹn lẹ ó jẹ́ máa mú kẹ́ rí chief imam tọ́mọ ẹ̀ á jẹ́ pastor. Bó ṣe wà ní sí bàbá Ògbọ́mọlá. So now let me go back to our guest. Daddy mi. Let me get that impression. Okay. Correct that impression. I am not your ọmọ kékeré ni mi ò tí ì dàgbà púpọ̀. I am not your dad. Of course. Mo sọ ní introduction lẹ́kùn. Mo ní àwọn kan àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn kan. Bẹ́ẹ̀ni, that is how it is. Nílẹ̀ Yorùbá, ẹni tá a bá bálábà ni bàbá. Although I may be a moderator, I may be a presenter, but gẹ́gẹ́ bí àṣà Yorùbá tó dẹ̀ wà lára nǹkan tá a fẹ́ gbéga nínú orílẹ̀-èdè wa tá à ń lé, àṣà Yorùbá sọ pé ẹni tó bá jùyàn lọ a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. So tí bá sọ pé dáàdì mi nìyí, I don't make any mistake. Mi ò ṣe àṣìṣe sà. Ẹ̀yin lẹ kọ́ wa bẹ́ẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Ara nǹkan tó fi di Yorùbá nìyẹn láwùjọ àgbáyé. Àwa dá ní àṣà tó dáa jù láyé. Àwọn orílẹ̀-èdè kan wọ́n mọ̀ tán pé kéèyàn dọ̀bálẹ̀ kó bọ̀wọ̀ fún àgbà, kéèyàn respect kó ṣe. Àwa Yorùbá la ní. Ǹtẹ́yìn kọ́ àwa ni òun làwa bá, òun la dẹ̀ dì mú. My daddy. Ṣé mo lè sáré àti nǹkan mọ́ answer mi? Of course, yes. Ẹ̀yin lẹ́ni segment tó kọjá lẹ́kọ̀ọ́. Of course, ẹ sọ̀rọ̀ sà. There is a man, his name is John Thornton. Mo ka ìwé ẹ̀kan. Ó dẹ̀ sọ, ó ní the Yoruba race was an imperial race. Ní òde òní, àwọn là ń pè ní imperial countries. Àwọn bíi America, àwọn bíi United Kingdom, àwọn bíi Western Sudan la máa ń pè ní imperial. Nígbà táwọn fúnra wọn, táwọn òyìnbó fúnra wọn recognize wa pé imperial race ni wá.
so kí ló dé tá a lè rí ara wa ní àgbà ní ilẹ̀ aláwọ̀ dúdú? Ẹ má jẹ́ ká miss opportunity yìí, ẹ jẹ́ ká ṣe ìtótó àti tóyè, ká múra wa ní òṣùṣù, ká fight fún nǹkan tó yẹ ká fight fún. We were an imperial race and we are still an imperial race. A kàn ń jẹ́ kí àwọn kankan wọ̀ wá nínú, wọ̀ wá láàrin, wọ̀ wá lẹ́sẹ̀, tó ń fi ń gba tibí díẹ̀ lára ọgbà tó. A gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ra wa ní ọ̀kan náà ká tó sọ pé a fẹ́ gba àlejò. A ti gba àlejò jù, àwọn àlejò ti kó wa lórí, wọn jẹ́ ká mọ ìtafẹ́ àti ìtótó àti tó yẹ mọ́. Òótọ́ ló dá kéèyàn máa gba àlejò inú Bíbélì. Àìmọye bọ́n bá gba Jacob àlejò, wọn kò lè débi tó fẹ́ dé. Joseph àwọn àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká lọ síbi Bible náà, because kí n má lọ sọ ètò yẹ kí n sọ. Ẹ ṣe dájú, mo tẹ̀ ti fẹ́ sọ bẹ́ẹ̀ pé kẹ́sì jẹ́ ká fi ibẹ̀ sílẹ̀ náà. Ìbéèrè tí màá wá bí yín báyìí, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ bá wa pín ètò, ẹ jẹ́ kó rìn, ẹ pín sí àwọn groups pátápátá. Sáà ẹ ti rí bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ìjàǹgbara Yorùbá nation yìí. Onírúurú àwọn èèyàn ló ti dìde lọ́tún lósì, onírúurú ẹgbẹ́ ló ti dìde lọ́tún lósì. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ wa, ọ̀nà wo lẹ̀yin ń gbà láti rí i pé Yorùbá nation yìí ó wá sí ìmúṣẹ? Kì í ṣe kan téèyàn kan ṣoṣo máa ṣe, oníkálukú ló ń ṣiṣẹ́ láyé ara ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, bàbá Akíntóyè wà ń bẹ̀, màmá wa Onítìrí, àwọn directorate, àwọn Yorùbá One Voice and so on and so forth. Ọ̀nà wo lẹ̀yin ń gbà láti rí i pé the declaration, the actualization of Yorùbá nation ó manifest nínú ọdún tá a wà yìí kó tó di pọ́dún ìparí? A mọ̀ pé ìjà òmìnira ò ń ṣe nǹkan tó rọrùn o, but according with your own experience, kí lẹ̀ ń ṣe, kí ni steps ẹ̀ ń take láti rí i pé a ti tèrí Yorùbá nation yẹn gbà? That's a very good question. Ẹ ṣe olóòtú. Ní ìlú Amẹ́ríkà tí mo wà yìí, I have been having meetings with people individually and collective groups. Mo ń lọ síbi kan lọ́la ń sìn, máa tún ṣe meeting. But ju gbogbo ẹ̀ lọ, ó dá bí a ṣe pọ̀ yẹn, ó dá bá a ṣe pọ̀ lóríṣiríṣi, but we must allow one center. Mistake tá a bá ti pọ̀ jù, tẹ́lẹ̀ ń gé pronouncement tiẹ̀, tẹ́lẹ̀ náà bá ń gé, náà bá ti dá ẹgbẹ́ tèmi lẹ̀ kí n sọ pé mo fẹ́ máa ṣe ẹgbẹ́. Ṣùgbọ́n ṣá, I would rather align with ìlànà ọmọ Yorùbá as led by Baba Akintoye, because we have to be careful. Ara nǹkan tó ń ráyè wọ̀ wá láàrin, tó fi ń ráyè wọ̀ wá láàrin ni pé ẹgbẹ́ pọ̀. Tó bá wọ ẹgbẹ́ kan láàrin lè tí ó bá lò síta, wọ́n ní ẹgbẹ́ Yorùbá nation ó ti dissolve, wọn ò ṣe ẹgbẹ́ Yorùbá mọ́. But when we have a center, a unique center, to dissipate information àti advice to the other bodies, ó máa better. Kò ní dáa kakàn lọ ní wọ́n pè kí ní proliferation, kakàn nira yánnayànna, kò ní dáa kó dáa. Èmi kò sí nǹkan tó rọrùn tó bá pọ̀, but we must have a center as led by a unique center, and that center is led by a unique person. To Batiwa, Baba Akintoye. I would rather join Baba Akintoye, but I'm doing something here in America. Me see the city of Richmond and Houston in my environs. Timon try láti sọ fún the benefits of belonging to the Yoruba nation, the benefit of self-determination, the benefit of independence of the Yoruba race. But let me tell you something too. Má jẹ́ ká mi ní fẹ́ jẹ́ ká gbéra wa sí false hope, because you mentioned this year. Ó lè ṣẹlẹ̀ lọ́la, ó lè ṣẹlẹ̀ lọ́tùnla, because Baba Akintoye, what is she the right thing? We have done. He has written a petition whereby we all signed to it. And he has also written. The current president of Nigeria, and who has failed to respond, he is doing the right. That is called intellectual warfare. And he's doing the right thing.
like I said, I would like to join a group like that and be part of the think tank for one purpose. Ká bá ti pọ̀ jù yẹn, èmi ò rò pé ó máa dà. Àwọn kan tiẹ̀ ń sọ pé àwọn kan sọ nígbà kan wọ́n ní Ìgbòho kò kàwé. Ṣé irú Ìgbòho yẹn ló yẹ kó máa lead wa ni? So be it. So be it. Ẹ̀yin tẹ́ ẹ kàwé níbo lẹ wà? The so-called political elites níbo lẹ wà? Ẹ̀yin tẹ́ ẹ sọ pé kíní ni pé olóògùn ni, ẹ̀yin tẹ́ ẹ ṣoògùn níbo lẹ wà? Ẹ̀yin tẹ́ ẹ give excuses síbí, excuses wrong níbo lẹ wà? Come on out. If you know you can do it, if you know you can't do it, shut up. If you know you can't participate in it, shut up. Máa wo àwọn tó lè ṣe, jẹ́ kó ń ṣe kíní yìí. Kí ni wọ́n ní Koiki, wọ́n ní rabble rouser ni. So be it. Ní kí lẹ́yìn ti ṣe. Èmi ò ní bá wọn bú anybody tó ń ṣe, ṣùgbọ́n ìmọ̀ràn tèmi ni pé I would rather join a unique group kí n dẹ̀ máa bá wọn ṣiṣẹ́ and all that. So, thank you very much. Ẹ ṣé gan, inú mi dùn fún tí mo gbọ́ lẹ́nu yín yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ ti gbọ́ o, kì í ṣe èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n ti jẹ́ kó yé yín pé àwọn ń bá iṣẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ẹnìkan tí ẹ kọ́ síbí, ó ní tòsí ibi tí ẹ̀yin wà ni òun náà wà. Best Nana, ó ní how can I reach you, sir? I am in Fort Bend, Holston. Fort Bend gangan olè mi, Fort Bend County gangan olè mi náà wà. Oh, that's great. Best Nana, a message me after the program. Send me a message. So màá lè send the number yín sí wọn, tàbí kí n send the number tí wọ́n sí yín so you can connect. Èmi ò sáfà ní kankan, o lè send the number mi fún mi. I'm not. Oh, that is all. So èmi á connect yín so that ẹ lè pè wọ́n tàbí káwọn náà pè yín. Ẹ ṣé gan, sir. Ẹ mẹ́nu bà nǹkan kan sìn. Ọ̀rọ̀ yẹn ó ti pẹ́ tó ti nà mí lẹ́gbàá tó ti ń ta mí lára. But I don't know what to do. But mo mọ̀ pé Yorùbá mi pòwe lọ́dọ̀ yín, wọ́n ní ngbò bá dé ó bá débi ṣíṣu, wọ́n ní fùrọ̀ máa là. Tẹ́ bá ṣàkíyèsí àwọn nǹkan kan ṣẹlẹ̀. Number one, ilẹ̀ wa. Mo lè sọ pé àwọn àjèjì ti gba ilẹ̀ wa tán. Number one, láàárín ìgboro, ẹ rí i pé àwọn àlejò wọ́n ní access sí ilẹ̀ ju àwa ọmọ onílẹ̀ lọ nílẹ̀ Yorùbá. I am talking of people like the Igbo. Wọ́n ti ra gbogbo ìgboro wa tán. Wọn ò jẹ́ káwa ọmọ onílẹ̀ gan orí ibi kankan dúró sí. Then inú oko wa, a mọ̀ pé ara àwọn ìdí tí gbogbo wa rò tó fi sọ pé dandan gbọ́dọ̀ jáde nìyẹn. Láàárín nínú igbó wa tó yẹ ká tún gbẹ́kẹ̀lé, àwọn Fúlàní ti gẹ̀gùn sí gbogbo bẹ̀ pápátá. Now, kí ni ẹ lérò pé a máa ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀, as in land use or whatever, tí ìgbésẹ̀ tá a máa gbé lórí ọ̀rọ̀ òmìnira wa yìí? Ṣé a máa sọ fún wọn kán kúkú kán tiẹ̀ jáde náà ni ká tó mọ what to do, or what do you think we can do about this? Because it's giving me a lot of headache. Màá sọ díẹ̀ síta nínú nǹkan tó ní ká ṣe. Màá gbé díẹ̀ síkùn lórí nǹkan tá a máa ṣe, torí kì í ṣe nǹkan tí ó yẹ kí n sọ sí afẹ́fẹ́. I trust you. Ẹ jẹ́ ká kọ́ lé akátá lọ́nà ká tó padà sórí adìyẹ. Ó ti dáa. Ẹ má jẹ́ ká tiẹ̀ ká má tiẹ̀ fagùn mọ́. Ká kọ́kọ́ lẹ lọ́yọ̀rọ̀ lọ́nà àbẹ̀ ká tiẹ̀ wá fàbọ̀ wá bá ilé ètò. Kódà mo ti gbọ́ yín, ọ̀rọ̀ àgbà ni yóò bá ṣe láàárọ̀ àṣẹ lálẹ́. Bọ́n ṣe sọ yẹn, ó ti yé mi. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ nínú ká dìímú. Now, mo wá fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lórí nǹkan kan. The unity láàárín àwọn atájọ ń jà ìjà òmìnira yìí ó kù díẹ̀ káàtó. Mo fẹ́ kẹ́ lo opportunity tí ẹ tún fi wà pẹ̀lú mi lénìí, kẹ́ fi bá wa sọ̀rọ̀ lórí eléyìí. We are talking of Baba Akintoye, Olóyè Sunday ọmọ Adéyẹmọ, Mama wa Onítìrí, and some others tí wọ́n champion ìrìn àjò yìí. Kò sẹ́ni tí ò ń champion on his own. I am a champion.
mo dẹ̀ ń champion. Some people are here also that are championing. You, èmi lè gbẹ́nu mi láti sọ pé you are one of the leader. But the reason I'm saying this ni pé èmi rí i pé we need to unite for us to be able to achieve what we want to achieve. Kó tún lè jẹ́ kó yáwọ́. Sir, kí ni àmọ̀ràn tẹ́lẹ̀ bá mi sọ lórí eléyìí? Àti pé kí lẹ lérò pé ó tiẹ̀ ń fà gan? Tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ̀ tó ń fà á, kí ni àmọ̀ràn tẹ́lẹ̀ bá wa fún wọn? Thank you. Ṣé olóòtú. If you look at the premise of that question, you said you mentioned 3 names that are on one, and I believe those 3 names are on one side. Mama Onitiri, Sunday Igboho, Chief Sunday Igboho, àti bàbá wa Akintoye, and yourself. And ẹ má bínú sà, àti bàbá wa Ààrẹ Gani Adams is also well, an icon. I don't want to delve into controversy so early in this discourse, but I will address that. You have mentioned those 3 names and yourself. Tí ẹ bá rántí, mo dìídì sọ pé torí pé I saw you bring bàbá wa Akintoye wá sórí program, mo ṣe bẹ̀rẹ̀ sí ń follow your program, and nǹkan tó gbé wá sórí ètò yẹn lè ní pé ọ̀rọ̀ tá a jọ sọ síra wa. Nǹkan tó fà á tá a fi unite nǹkan kan ẹyọ kan péré ní báyìí, and that is personal interest. Èmi ni mo wà ńbẹ̀, èmi ni lẹ́yìn, èmi ni lọ́la, èmi ni gbogbo nǹkan tó fà á nìyẹn. Unless tá bá jà fún collective interest. I remember I said earlier, mo ní ká má pọ̀ pípọ̀ ló ń pọ̀ tó yẹ, àmì mo ṣe ń pòwe yẹ ọ̀pọ̀lọpọ̀ bá jẹ́ àgbé sódì sẹ́yìn òdì. You see, tí ó bá ti pọ̀ jù, nǹkan tí a bá ti pọ̀ jù, tí groups bá ti pọ̀ jù, too much proliferation ó máa ń fa nǹkan wọ́n máa ń pè weapons of mass destruction, nuclear weapon. Ara nǹkan tó ń fà á tí ilé ayé òfin lójú, tí ilé ayé òfin ráyè lẹ́yìn pé proliferation of nuclear weapons. Eléyìí ní nuclear weapon, ní nuclear weapon. Tìbí ni àwọn tó ní nuclear weapon ilé ayé ń sìn wọ́n fẹ́ẹ̀ tó 17 if not more than that. But the last count, I stopped counting. About to count North Korea, no, they are new nations with nuclear weapons. So agbára olúkálùkù ti pọ̀ jù. Ṣùgbọ́n ṣá, tá bá ń jà fún nǹkan ẹyọ kan, tá dẹ̀ ní one central body tó lè ṣe ní tọkàntọkàn, ní tòótọ́, tó dẹ̀ ní hierarchy within that one body, ó máa dá. Gbogbo nǹkan tó olúkálùkù ń wá. I was watching one of your programs, Ojo Kubai, and you were showing how you spend the money given to you. Irú àwọn ìbá ìṣòwò Nàìjíríà, irú àwọn ìbá ìṣòwò ilẹ̀ Yorùbá, Yorùbá ṣì máa dà. Nǹkan tá a fẹ́ nìyẹn. So the moment we depart from personal interest and we fight for a common interest, gbogbo yẹn máa stop. Bí n pé a pọ̀ káàkiri náà, tọ́n bá rí ẹ̀yin wọ̀ndì, wọ́n rí ẹlòmíì wọ̀ndì, tọ́n bá rí ìran mi wọ̀ndì. So because wọ́n mọ̀ pé ó ṣe ló máa dà pé bẹ́ẹ̀ ni pé we are not speaking with one voice, and they are wrong. However, we are exposing ourselves to attacks by having so many bodies, so many forums fighting the same fight. Ẹ jẹ́ ká ṣe ra wa nìkan. Ká reduce gbogbo ẹgbẹ́ tibí, ẹgbẹ́ ìtọ̀hún. And you mentioned Gani Adams. Sorry. And you mentioned Gani Adams. And mi ò kí ń sá fún ìjà. Fortunately, bàbá wa Gani Adams, òun ní ààrẹ ọ̀nà kankan fún ilẹ̀ Yorùbá. Jẹ́ kọ́ ìmọ̀ràn tèmi fún ní pé kó káràbà túnra mú odò ń bá rèé.
a lè má lóògùn, a lè má ní síbí, but when you speak the truth, òótọ́ ló máa ń lékè gbogbo. Tó bá ti lè wà nídìí òótọ́, tó bá ti lè wà lẹ́yìn àwọn bó ṣe jẹ́ ààrẹ ọ̀nà kankan, ọ̀rọ̀ ààrẹ ọ̀nà kankan fún wa, kó jẹ́ ààrẹ ọ̀nà kankan fún wa ní tòótọ́, kó má dàbí ti Àfọ̀njá ìlú Ìlọrin tó lọ ṣẹ́ wa lẹ́yìn nílùú Ìlọrin. Tó bá ti lè jáwọ́ nínú gbogbo yẹn, he is part of the team. He is part of the team. So ẹ jẹ́ kí n fi yẹn kọ́ síbẹ̀. Thank you, Daddy. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kó tó di pé mo yọ̀ǹda yín kẹ́ máa lọ. Ẹ máa gbọ́ pé à ń pariwo mega rally, super mega rally tó máa wáyé láìpẹ́, tó ṣeé ṣe kó jẹ́ pé nínú ẹ̀ láti máa ṣe declaration. Sir, kí lẹ rí sílẹ̀ yìí? If you remember, kò sí bí mo ṣe lè máa follow èèyàn tó, tí n bá rí nǹkan díẹ̀ tó dàbẹ́ ni pé ó yẹ kí n question it. I was listening to our father, our leader, Professor Akintoye, the other day. Wọ́n ní ká má bẹ̀rù Fúlàní pé ó máa ṣe kí ni wọ́n. Oh yeah, lóòótọ́ ni èmi ò tiẹ̀ bẹ̀rù Fúlàní náà. Ṣùgbọ́n àwọn military wa, àwọn Fúlàní tó fi wọ aṣọ sójà Nàìjíríà ńkọ́? How do we handle them? That's my number one question. Number two, káṣẹ̀ wá handle wọn tán. Bàbá ìmọ̀ràn tèmi ni pé láti handle wọn ni pé ká má ṣe jàgídíjàgan. Bá a ṣe jàgídíjàgan láti ọjọ́ yìí, ká má ṣe jàgídíjàgan. Kò sí gbogbo ibi tí Sunday Igboho ti ṣe rally ó tó di pé nǹkan tó dé ó ti ṣe jàgídíjàgan. Ìyẹn ló ń bà wọ́n lẹ́rù. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kẹ́rù máa bà wọ́n. Torí wọ́n ní onísùúrù òun ló fi wàrà kìí. We have been fighting intellectually. Our father, our leader, Professor Banji Akintoye, has been fighting intellectually. And they are looking at him, he's ahead of them. He's well ahead of the Nigerian system. He's well ahead of all those who are trying to disrupt what is fighting for. Because ọgbọ́n ju agbára lọ, ká má gbàgbé. So tábà lè question mo fẹ́ jẹ́ ká àwọn ọ̀jọ̀gbọ́n tó bá ń gbọ́ mi ń sìn bá a ṣe lè handle area àwọn ọlọ́pàá tó ń lọ, because wọ́n bá fẹ́ ṣe kiri yẹn, wọ́n bá fẹ́ ṣe màdàrú wọn yẹn, nǹkan tó máa ń ṣe ni pé wọ́n máa lọ kó àwọn sójà tí ò ń ṣe ìran Yorùbá, wọ́n máa lọ kó wá. Wọ́n máa lọ kó àwọn ọlọ́pàá tí ò ń ṣe ìran Yorùbá, wọ́n máa lọ kó wá láti wá pa wá, láti wá ṣe gbogbo. Ṣùgbọ́n ṣá, mo fẹ́ kò sí bá ṣe máa já ìjàngbara tí ò ní sí aáwọ̀ díẹ̀, tí ò ní sí àásọ̀ díẹ̀, but to reduce, or if it's not possible for total stoppage of killings, to reduce it to the minimum number of the fẹ́. So tí mo fẹ́ jẹ́ kí àwọn bàbá wa tó bá ń gbọ́ mi sìn kọ́ máa jíròrò bá ṣe máa ṣe kìíní ẹ̀ pé àwọn sójà wọ́n bá jáde sí wa, wọn ò ní lè yìnbọn sí wa, wọn ò ní lè yìnbọn sáwọn àbúrò wa, àwọn sisters wa, àwọn brothers wa, àwọn bàbá wa, àwọn ọmọ wa, àwọn. So that is my main concern there. Of course, tá bá ti declare Yorùbá nation, ó dàbí ọ̀rọ̀ ọkọ̀ Noah. Bàbá ń pariwo ń sìn, ẹ wá wọkọ̀ yìí, ẹ wá wọkọ̀ ìgbàlà yìí, ẹni tó bá gbọ́ kó gbọ́, let him who has ear, let him hear. Àwọn tó bá ní etí láti gbọ́ràn yẹ kó gbọ́. Because wọ́n bá rò pé the fortunate thing fún wọn ni pé wọ́n ní àkìlì lọ́mọ gbogbo fẹ́ kó pàjẹ́. Ṣé tá a bá gba òmìnira ṣé a máa sọ pé wọ́n ṣe Yorùbá mọ́ ni? Of course Yorùbá náà ni wọ́n. Ṣùgbọ́n it will be easier for them to join up with the fight for independence now, rather than sit on the fence, or rather than be on the other side. Àmọ́ kankan nù wọn tó lórúkọ mi ìdẹ̀ ní dárúkọ anybody, but àmọ́ àwọn tó ń gbọ́ mi náà mọ̀. So ẹ jẹ́ ká let's fight for the right thing, for the right cause. It is our cause. It is our culture. It is our nation. We're a nation of
close to 60 million people. Countries mélòó ló wà ní Europe, countries tó ju not to 60 million. bóyá not tó mẹ́ta kọjá 60 million. They are Italy, Germany, England, United Kingdom. So kàn jẹ́ ká jọ ṣe kínní kó lè dá, because there is strength in numbers. There is strength in numbers. But the moment tí àwọn kan sọ pé gbé, táwọn sọ pé sọ̀kalẹ̀, wọ́n máa fẹ́, they want to take advantage of such division and stop the movement. But eléyìí ti kọjá wọn, wọn lè stop ẹ̀ mọ́. Ó ti rìn. I'm watching it every single day. Yeah, program yóò ti rìn kọjá nǹkan tó lè dá dúró. Nǹkan mo fẹ́ rán wọn létí èké pé káyọ̀tẹ̀. sẹ́yìn gbọ́ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá wọ́n ní ọ̀rọ̀ Yorùbá lè sọ ti kọjá tẹ́nìkan lè dá dúró. Ó ti kọjá nǹkan lè dá dúró. So ẹ má jẹ́ ká tọrọ wa, ẹ darapọ̀ mọ́ bàbá Akíntóyè. Ẹ rí pé mò ń tẹnu mọ́ bàbá Akíntóyè. Mo mọ nǹkan tí mò ń sọ. Mi ò fẹ́ ẹnu tẹ́ńbẹ́lẹ́ ẹ̀yìn group tẹ̀ kú, ṣùgbọ́n kọ́ má balẹ̀ lò wá láàrin. Bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́ kọjọ́. Bàbá ni bàbá ń jẹ́, he is the authentic Yorùbá leader of our time. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ kí ó lè ká ṣe bó ṣe ṣe. Bàbá mi ẹ ṣe jàre mo fi owó àti ọmọ di yín lẹ́nu sà. Ṣé tí ẹ wá rí ọ̀rọ̀ population tẹ mẹ́nubà lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn. Because I think about 16 or 17 years ago, wọ́n ṣe census. Census tí wọ́n ṣe nínú ẹ̀ náà ti declare pé Ondo State ipe we are about 6 million náà pé Ondo State. And in that case, a mọ̀ pé wọ́n ṣòjóró because àti ìbẹ̀rẹ̀ wa ló ti jẹ́ pé tí wọ́n bá ṣe census wọ́n máa ń ṣe to favour themselves. Wọ́n sọ fún wa pé àwa jẹ́ 6 million l'Ondo State. Ibẹ̀ náà ti declare pé Lagos State jẹ́ 11 million then. Now, if Lagos State currently is about 22 million people, kí l'assurance pé Ondo State tá a wà nú ẹ̀ nìkan pé àti ní wọ. That is 100%. That is 100% increment. Difference. 100% increase. Kí l'assurance pé Ondo State gan ò ti ní wọ 10 million. Ẹ wá wo Ondo State, kẹ́ wo Èkìtì, kẹ́ wo Ọ̀yọ́, kẹ́ wo Ọ̀ṣun, kẹ́ wo Ògùn, kẹ́ gbé Lagos, kẹ́ wá mú Yorùbá tó wà ní Kwara, Yorùbá tó wà ní Kogi, kẹ́ wá pa gbogbo wa yẹn papọ̀. Ta ló sọ fún yín pé a ní ju 80 million lọ? Tàbá àdì gbogbo tí mo sọ yìí papọ̀. Population wa. Let me be tó bá wọ the 80 devil's. million ọba máa súnmọ́ ni. Ẹ sọ̀rọ̀ sà. Let me be the devil's advocate here. Okay. Let me be the devil's advocate here. You remember I said I will speak the truth. Òótọ́ ni màá sọ. Nǹkan tí Èkó tó fi tá a fi lè fira owó Èkó pé projection tí Èkó population tí Èkó ní ìsìnkú increase within 17 years of the 100% increment yẹn. Àwa lè má níyẹn nítorí pé àwa gan wà lára àwọn tó lọ populate. Other states wà lára àwọn tó lọ populate Èkó. Kì í ṣe by birth nìkan, by migration nìkan, rural urban migration. Ó lè fà tí Èkó fi so a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. But yẹn kò, that does not remove the fact pé ó ṣeé ṣe ká ju 60 million lọ. It's just a projection. No census all over the world is exact. Wọ́n kàn yẹ pé ní àwọn ìlú tá à ń gbé ń sìn because of genuine birth record, genuine death record. The margin of error is mere plus a few hundreds or a few hundreds. So nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So èmi ò lérò pé ká gbà fún ọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbà fún ọ bẹ́ẹ̀ pé 60 million ni wá. Ẹ jẹ́ ká gbà fún ọ bẹ́ẹ̀. Nígbà tí a bá ti wà fúnra wa, à á ṣe the right census. Bẹ́ẹ̀ ni, a wá ṣe normal one. À á ṣe formal census. Ká jẹ́ níhùn. Tó máa jẹ́ níhùn. Kálukú máa mú rẹ̀ gànà. Ẹ ṣe jàre bàbá mi, thank you. tó round it up, ẹ bá wa àkókò yìí ẹ wá bá mi advice àwọn tí mo fẹ́ dárúkọ yìí. First, the youth wọ́n nílò advice yín. Then some of politicians like you
tẹ́ ẹ sọ̀rọ̀ nípa wọn lẹ́ẹ̀kan pé wọ́n jókòó sí orí fẹ́ǹsì tàbí tí wọ́n ya àkàtà wọ́n la ẹsẹ̀ sọ́nà méjì wọ́n gbẹ́sẹ̀ kan sí Yorùbá Nation wọ́n gbẹ́sẹ̀ kan sí 2023 election. ẹ sà ẹ bá wa gbà wọ́n lámọ̀ràn ọ̀pọ̀lọpọ̀ ó lè jóye ní òye wọn tó. mo lérò pé ẹ máa dárúkọ àwọn ọba náà. gbogbo mo ń lọ bẹ àwọn ọba wa àwọn religious leaders all those people tí wọn ò fún wa ní backup lórí ọ̀rọ̀ yìí tàbí tí àti ẹ̀mọ́ bí tán wà pàtó tá a lè sọ precise pé wọ́n á support wa tàbí wọn ò tiẹ̀ support. Please sir, a fẹ́ kẹ́ lo opportunity program wa yìí kẹ́ bá wa advice wọn. Àwọn tó bá lè gé ibẹ̀ yẹn wọ́n á gbé lọ. You can mention your name also láti lè jẹ́ kí iṣẹ́ yẹn kó rìn. Thank you. Ẹ ṣé olóòtú. Like I said, my name is Adekunle Adeleye, and at one point I was the gubernatorial candidate for AAC. Ẹ lọ Google it, and youth nǹkan ọ̀fẹ́ bá wọnà ẹ lọ Google ẹ̀ ń pẹ́ lórí Google ẹ lọ Google ẹ̀ rí bẹ́ẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí gbà yín nímọ̀ràn. You are the leaders of tomorrow. Ṣùgbọ́n kí ẹ tó lè di leaders of tomorrow, you have to be followers of today. Why being followers? Kí ni ìgbésẹ̀ yín ní ilẹ̀ orílẹ̀-èdè, ní àdúgbò yín, ní community yín? Kí ni ẹ̀ ń ṣe? Torí ayé tá a wà nísìnyí ní ayé wò kí ayé ti wà lórí social media. Kí làwọn kan tẹ̀ ń fi social media ṣe? Àti ẹ̀ mọ̀ pé ìjọba ẹ̀sìn wọ́n ń tèyí lọ́wọ́ wọ́n ń ka yín lọ́wọ́ sẹ́yìn láti lè lọ sí school láti lọ sí university. Àmì ẹ ṣẹ̀ṣẹ̀ padà sí school in the last few days ni wọ́n ṣẹ̀ṣẹ̀ cancel strike yìí àwọn ASUU Academic Staff Union of Universities. Àwọn obìnrin wa kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin ọ̀dọ́mọkùnrin wa kí lẹ̀ ń ṣe in your community? Ṣé ẹ ṣì ń lé láti di olówó òjijì náà ni tí ò ní lead yín sí anywhere? Ṣé ẹ ṣì ń lé fẹ́ tó bá dìgbà tó yẹ kẹ́ rọ́kọ fẹ́ ráyà fẹ́ kó wá di wàhálà? You are the leaders of tomorrow, but your today matters to us. And ẹ máa ń gbọ́ pé ẹ̀yin youth lẹ́fẹ̀ẹ́. Don't be ageist. I always say that if you are 21 years old, you have what it takes to be a leader, to be a community leader. You're welcome to it. And in the same token, if you're 95 years old, you're around I don't care. As long as he's healthy. The question is his health. As long as he's healthy, but Emma and youth, I have a program for you. I will come to Nigeria early next year. And programming. I've started talking to a television station. She programming about the sponsor and all that. So, yet youth, any politicians. In my introduction, I call myself an unusual politician. In that, I speak the truth, no matter whose ox is gold. Mo read láti sòótọ́ against ara mi gan apá. Ẹni mélòó ló lè ṣe bẹ́ẹ̀? So ẹ jẹ́ ká máa sòótọ́. A mọ̀ pé ẹ máa ń garnish ọ̀rọ̀, ẹ máa ń lo hyperbole láti sọ̀rọ̀. But èyí tó jẹ́ òótọ́ ẹ jẹ́ kó máa jẹ́ 70%, if not 80%. Kí àwọn aráàlú lè máa gbà yín gbọ́. Wọ́n lè máa fojú rí pé nǹkan tẹ́ ń ṣe rí. Ẹ wo ayé ìgbà Awólọ́wọ̀. Mi tí ẹ lè wá sọ pé Awólọ́wọ̀ parọ́ kùn wà bí àìmọ́rọ́ pagan àpàlú wà nídìí tí ò fi lè di president Nigeria. But he died a honourable man. Let us bring those times back to our politics. Ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa. Moving forward, ẹ̀yin tó bá jẹ́ pé àwọn politicians ló yàn yín sí ipò, orí òfegè lẹ́wà. Ẹ jẹ́ ká wo ayé àtijọ́, ayé àwọn bàbá wa.
ó ní bó ṣe ń yan ọba. Why not we go back to that? Mo ń kọ project kan sílẹ̀ báyìí. The solution of the Yoruba leadership question. Òun ni mo ń develop ẹ̀. Ó bá yín wí. It will make you more relevant, but you have to sacrifice too, because orí adé la pè é. Ẹ̀ẹ́dẹ̀ máa kó wa jẹ pé. The religious leaders. Ẹ ṣàtúnṣe. Èyí ò ṣọjọ́ yín láti sọ̀rọ̀. Ẹ ṣe àtúnṣe. The Christian body, the Muslim body, àti ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ fi ìṣẹ̀ṣe yín tẹ́ fi ń pa àwọn èèyàn lẹ́kùn kiri. Ẹ ṣe àtúnṣe. Wọ́n ní ká bá wa gbóhùn sókè díẹ̀. Mi ì mọ ibi tó ń gbọ́ mi dé. Mò ń sọ fún àwọn, mo mọ̀ pé mo ti sọ̀rọ̀ nípa mi mọ̀ pé wọ́n gbọ́ tàwọn bẹ̀rẹ̀ láti bí àwọn ọba, wọ́n gbọ́ yín débi àwọn ọba. Mo ní àwọn ẹ̀yin ọba wa, you are supposed to be the pillars of the society. Ní ayé àtijọ́, ẹ̀yin la mọ̀ ká tó mọ ìjọba ìgbàlódé. So ẹ̀yin tí ó bá jẹ́ pé àwọn politicians ló ń yàn yín sípò, lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ẹ rántí ìgbà ayé àtijọ́, ìgbà ìwáṣẹ̀. Ó ní bó ṣe ń yàn yín láàfin. Ẹ jẹ́ ká padà sí ìgbà yẹn. Ẹ̀yin tí ó bá jẹ́ pé àwọn politicians ló influence ẹ̀ ṣe dé ipò. I still want you to be relevant. I was talking to a political leader ní Abuja the other day, back in 2020. Ó ní tóun bá ní àyè, ó lóun máa cancel monarchy. Mo rò pé irú ọ̀rọ̀ àpọ̀dà wo lẹ́nu sọ lẹ́nu. Nǹkan tá a bá láyé, kò fẹ́ cancel ẹ̀. Nǹkan tó wọ́n bá láyé ní England, ní United Kingdom, tó wọ́n cancel, tó sì wà ní Holland, tó wà ní Spain, tó wà káàkiri Germany. Àwọn tí Russia tó cancel tí wọ́n mọ̀ àpá, ẹbí wọn wà ní America yìí. Wọ́n sì ń pètè gbèrú pé àwọn máa padà síbẹ̀. Ẹ̀wá ni ó fẹ́ cancel ó bá ṣe. Ẹ lọ jẹ́ ká padà sí bó ṣe ń ṣe ní àtijọ́. And again, you have been proliferated too much. Ọba ti pọ̀ jù, ṣùgbọ́n mo ṣe orí adé ìbà. Ìyẹn ti yín. Lórí ti àwọn religious leaders, mo ní èyí ìṣọjọ́ ọ̀rọ̀ wọn lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní òde òní. Wọ́n lọ́wọ́ sí púpọ̀. Ṣé tàwọn Kristẹni ní ká sọ ni? Àbí tàwọn Mùsùlùmí? Àbí tàwọn oníṣẹ̀ṣe tó ń pa ọmọ ọlọ́pọ̀ lẹ́kùn? Àbí tí ò bá jẹ́ àwọn ni? Àwọn tó ń kidnap, tó ń yọ ọyàn, tó ń yọ nǹkan ara wọn, tó fi ń gun ọṣẹ, tó fi ń ṣe oògùn owó, tó fi ń ṣe oògùn nǹkan míì. Àwọn náà wọ́n ó ní ipá táwọn náà kó ń bẹ̀. I'm a Christian. That does not mean the Christians are in fact, àwọn ni mo máa bá wí jù. But ọ̀rọ̀ wọn ò ṣọjọ́ ìlú. Bóyá lọ́jọ́ míì tó bá jẹ́ pé a fẹ́ sọ̀rọ̀ lórí religion, wọ́n ṣe kó bá wa ní ilẹ̀ Nàìjíríà, bóyá lọ́jọ́ náà máa sọ púpọ̀ mú ẹ̀. Ṣùgbọ́n ṣá ju gbogbo ẹ̀ lọ, eléyìí tí mo lè sọ léyìí, ẹ jẹ́ ká lọ yẹra wò. The Bible says examine yourself. Èmi gan pé eléyìí tí mo sọ léyìí, I will examine myself and I will look at the ways I can improve on myself to making a Yoruba nation a reality. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ máa bá mi like, ẹ máa love, ẹ máa share. Fún dádì, ẹ mọ̀ kò ń ṣe owó lẹ fẹ́ gbé fún wọn sì tán máa gbà lọ́wọ́ yín. Kò sí nǹkan tẹ́ fẹ́ gbé fún wọn. Wọ́n ti sọ, a máa padà gbé wọn wá. Tán sì máa wá sọ̀rọ̀ lórí impact àwọn religious leaders wa àtàwọn ọba. Tọ́pìkì nìyẹn lọ́tọ̀ fúnra ẹ̀. So a sì ń gbé wọn padà bọ̀ tán sì máa wá bá wa ṣiṣẹ́ lórí àwọn wọ̀nyẹn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀ fún dídúró tí wọ́n dúró láti àárọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi kí wọn. Ẹ̀yin màmá mi, ẹ kọ ìdúpẹ́ yín síta kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Gbogbo bọ́n ṣe sọ̀rọ̀, gbogbo ẹ̀ lẹ́yìn náà ń kọ tẹ́ inú yín dùn pé ẹ like boldness wọn, ẹ like bọ́n ṣe sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ni mo ti ń kà láti ẹ̀ẹ̀kan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dúró, ẹ farabalẹ̀, ẹ gbọ́ wọn náà. Ẹ wá bá mi máa dúpẹ́, ẹ máa comment, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe, wọ́n kú àdúrótì. Tó bàbá mi. Can I also say a special thank you to you? Of course. I've been watching you for some time.
and you project integrity, and you ask the right questions. You ask the right follow-up question. I don't know your discipline, but if you're a journalist, I will not be surprised. And I really thank you for your forthrightness and your boldness in continuing to believe, even though you're living amongst wolves right now in Nigeria. I like what you're doing, and God will continue to embolden you. God will continue to feed you with wisdom and understanding. In Jesus' name. Oh, Thank you very much. Thank you, sir. Mo dúpẹ́ sir. Tá a bá tún pè yín, a lérò pé ẹ tún máa yọjú sí wa láìpẹ́ yìí. 24 hours notice we need. 24 hours notice. You will be here with us. Thank you, Daddy, and God will continue to bless you. Yorùbá Nation ní kíá. Ọmọ Yorùbá, mo sọ fún wa, mo lọ́lọ́run pọ́n wa lé, Ọlọ́run kẹ́ wa. Ẹ ti rí kanú wọn. Wọ́n ti ń dé. Àwọn náà dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ láti lọ máa wára wọn rí. Máa bọ̀ ọ̀gbẹ́ni, àsìkò ti tó yẹ ká lọlé. Ìwọ náà máa bọ̀ ilé tó lọ. Iṣẹ́ yẹn làwọn ń sọ fún wa sí pé àwọn ti mú dání táwọn dẹ̀ ti ń ṣiṣẹ́ lé lórí, àwọn ti ń ṣe lọ. Ó yá, má gbàgbé nǹkan tá a máa ń kọ́ tá a fi máa ń kíra wa. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Thank you, sir. God bless you. Ọdúpẹ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá kò ní ju báyìí lọ lénìí, ibi tí a máa bá dé lénìí nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin. Màámi Ṣópéjú, màmá nìyẹn. Gbé fún màmá. Ẹ ṣé jọ̀ọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ fún àdúrótì yín. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Monday or Tuesday, another person ni mo tún gbé bọ̀. Ẹ tún ṣe mọ̀, àkókò tá a wà, àkókò ká gbọ́dọ̀ ṣíra wa létí ni. Ẹni tí ò tí ì gbọ́ ẹni tí kò gbọ́, a tún máa gbé wá lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má miss ẹ̀. Ẹ jẹ́ káwọn tó bá fẹ́ jà, ẹ jẹ́ kán máa jà. Ọmọlúkà ò ráyè ìjà. Ìráyè ẹjọ́, ìráyè ìjà. Ǹjẹ́ mi dúró lé lórí ni pé Yorùbá Nation is a must. Dandan ni, kò ní yẹ̀. Yorùbá Nation wa kò ní lulẹ̀. Bàbá Èkìtì owó kò ní lulẹ̀. Yorùbá Nation wa kò ní lulẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láti àwárọ̀. Yorùbá Nation mi kò ní lulẹ̀. Gbogbo yín pátápátá ẹ ò ní lulẹ̀ láéláé. Àṣẹ, ẹ ò ní lulẹ̀. Ó yẹ pin. Ẹ bá mi pín. Ẹ ṣí ẹ. Tó o bá tí ì kọ tiẹ̀ síbẹ̀, o tí ì kọ, ó yá kọ. Àwa ó yá kọ jàre. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ ṣí ẹ tó bá ti ṣí ẹ. Ìwọ tó ti subscribe, ó yá lọ subscribe kó lè tètè máa rí wa tó bá ti tó àkókò. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá.